awa lo mo je bu omo ere ni wa o ma dunu ma de ni wa awa lo ma dunu mo su pa ni yeje to ba wa wa je bu awon ni wa ni wini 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 to ba wa wa je bu atun won ni wa ni wini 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 to ba wa wa je bu afẹ ni wa to ku a fi sojo age mo awa lo ma lage mo abi jo wene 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 ije bu lo ni to n bara jo to n ba ta jo de ko seni to je megun wo gbo bara ri aya fi baba la baba to bi wa lomo lo to megun wo gbo re mo awa na fi juje bu to n koko re ja pe na se ba wa lo me leji je ogogo mo ga e di je ba lukun ara orokun ara ore di ye wa je ba wa lomo dudu le o mo be se ni jo si pupa to tu wa mo be se yan o sin le awa lomo mo re ye moroko moroko eye ti lo awa lomo mo ni sun le mo lo be o n lo be to n be le baba to bi wa lomo se ba wa mo je bu lo ni gbo kan ayi de awa mo je bu lo ni gbo kan ayi wo ajoji to ba wo gboro ebara buruku la boru won laso lo le baba to bi wa lomo awa mo je bu lo lowo se n baye awa lomo lowo se n baye ko won ko to wa lowo ti teru to mo na se bi ran je bu lo ti koko na do la ni jojo si ko to di poyinbo de oyinbo de tan owo awon tan se lo tun gbo jojo si yen ma se ma so wa ni kekere nu je owo agba je bu owo kukuru je bu owo kigun je bu owo pupa je bu owo dudu je bu owo ara jẹbu owo imu jẹbu owo eti jẹbu owo gbogbo ara jẹbu owo nla wa omo jẹbu tabi ma n gba yi tabi ma n gba be thank you.